ba fi tomo o iri ni owo iyawo ti oluwa ko ba yan fun ni bi a ba fe sile tan adi abama oko ti jesu oluwa ko mo ni pare eyin ara mi awon ni sonu oko eyin odo ninu jesu oluwa o edakun ejo ko ki ajo se asaro lori oro mo fe laya o mo fe loko idi ni wipe opo akikanju odo ninu jesu ni won ti bo sinu wahala to lagbara o nitori asigbe aya ni laye nitori asigbe oko ni eniyan ti eri yen oje pupo eniyan mi woju oluwa mi wokan o gbadura agbayori o iwo buroda ki o to wonu ma jemu igbeyawo ko ma bagbe mo mi wota obirin laya si sadaku ma itoni olorun o ko ma bagbe okudaya okunrin loko to laya tabi ki won to loko opo iwadi to jinle ni won ma se eru asigbe yi o lo sin ba won eyi to ye ka won pelu ko fi adura bere lowo oluwarun o lati le ma ru eniyan ki afefe ilu eko lade lati pade ara wa tabi Ibadan tabi Kaduna o je ka ma ogun idile elomiran opo lo si jade o latinu idile ti egun kan tabi omiran n ya won lenu beniyan ba si feru won laya taboko afi bọlọrun ọrun ba fi aanu han lawon mejeji o fi ne kabama ide ni wipe bo pe titi ara mi o egun afara oko igba lasun fe yi bogun ota be si ni egun idile ni ojare fun agbere egun idile mi ran were ni tiwa iku aitoja legun idile mi ran egun idile awon mi duro dojo ale nile oko opo lo si je apiku le kun ti wa egun idile mi ran o si tun yato bi won ko ba ya gan fodun mewa o gba ko won ki bi mo o ara nile oko egun idile mi ran ai tegbe ni awon egun yi o si po lo ni ruru Olorun koko wa yo o ogun o laye Oja Okukun igbeyawo tolorun ko mo ni pare oju lowo Oja Okukun ni beniyan baraja okukun wa nu ile igba to ba gbedele tan ara mi o nigba to ba tu o igba yi gangan lo to le mo ti ohun ra o ba tu tan to ba dara o e ba yo o ba si tu tan ara mi to to ku die die na ni iyen lawon to fagbari yan fun ara won igbeyawo ranse e mori owu mi mo si gbe laya Oja Okunkun daku ma se ba won na
olewu ojare ara ninu oluwa fun apere anti kan to ba won raja okukun yi nigba to gbe ti edele tan ara mi o ohun to ba ninu nre nigba to tutan o ga lola ara mi o e ba mi ka lo anti yi pelu oko wahala to fe inu ijo kan o ni won jo n lo won si jo dabi arinrin ajo si orun lai mo pe ikoko laarin agota ni buro daje lojo igbeyawo won o gongo so ba won akori ti n ko o lati wi kuke se ti gba le won lo iyawo ba po lolu fere pelu erin ati oyaya my dear ka to sun eja ka gbadura ka fo pe fun olorun orun to gba koso eyin ara egba esi oko iyawo igbagbe lo se a o odomo birin adura ko o ipe lo ba so wipe kase ma je ntan o iwa odomo bere awusu bilai emi ki se omo leyin jesu rara iwo lo so mi da kiri yo ojiji mo si ti fe oto o abuse fi buse ka ma foro gun ogbe ni wono yara lo ba ko age pelu tesi bi jade ikan ti re ikan ti yawo eyin ayanfe o wa roju aye bi eyin ni oja okukun ti si sara bo se ri ti re e ti gba yara o sa dede wanu okun yi o ara emi oju kokoro lo sakoba fun buroda ti ati nfe o tele tele koni ju yara kan television radio buroda koni fa nkan to ni ogbariwo gero ogi lo eyi wa mu ki sista tun riran miran nigba to ra ni to ti ile olowo wa buroda afesana tẹlẹ èyí wá di ẹni tí ọlọ́run kò yàn fún ìfẹ́ owó ló fẹ́ júmọ́ àǹtí wa èyí ló sì fa àǹtí wọnú wàhálà ẹ̀yin ọ̀dọ́mọbìnrin ò yẹ kéyẹ kọ́gbọ́n má torí ọ̀rọ̀ tàbí dúkìá kò fi lọ́kọ̀ ewu ńlá ni Oja Okunkun toye n fi gbagbara dakun sora fun eyi wa mu mi ranti odomokunrin kan tohun pelu raja okunkun wa nu ile nigba to gbe dele tan o to wa si tuwo ohun to ba ninu re mo lo lagbara esa ti fokan balẹ mo se alaye igbeyawo awon naa o larinrin ẹwà wo àwọn èrò lọ́jọ́ ìgbéyàwó ọkọ̀ rú sí kóòtù owó ni lórí ìyàwó fẹ́lẹ́lẹ́ ò nínú aṣọ funfun bẹ́ẹ̀ làwọn akọrin kò fi kọ́ pé méjì onírúurú orin ò ní wọ́n ń kọ́.
moju ayata mo lo di dada talare na koyeba eyi mu ki gbogba na ba se o gba le won lo ni gba to dale kama foro gun titi o eni ara oko pelu iyawo won wa gba yara lo won ji jo gbadura po ki won ko to sun o pe ko jina o orun ba gbe won lo nigba to di dede agogo meta oru o brother bataji lo pe mai biya egbe to boju wo lo ba rohun iya na ejo nla lori o oluwa gba wa iyawo ti parada sohun to je gangan gene gene babo oko ati kedogun oyinbo to jade lenu oko re o sarata iyawo tun ti parada niyawo pelu ba tun fi esi fun oko yes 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 it is true lẹyin eyi ni iyawo sọ fun oko re ohun ti mo ja gangan o ni mo fi han o si ti gbe mi o won ti so wa gbo mami wata odo gidi olo fe laya besi ni ikuro lalabaku ewa loro imi pelu re o iyen ti duro eyin ara ninu oluwa nje e ma ewa ni burodawo to gbe iyana adumarada o lati ije nse lara re nda obi eja omi bo ba si korin obi angele ni agbagbo nkan wonyi lo fe jumo ore kiburoda fi so ohun ni wi logbo o gbedele tan ara mi o da pa iwo odokunrin o kilo ti royi si jọwọ ma ti tori ẹwà tabi ẹbùn òfin láyà ọ ewu ńlá ni. mo sì fẹ́ fìgbà yìí bá ẹyin ọ̀dọ́ sọ̀rọ̀ tẹ máa mórúkọ ènìyàn bíi méjìlá lọ́lé wòlíì àǹtí títí àǹtí bukí àǹtí lára àǹtí fúnkẹ́ àǹtí bọ́sẹ̀ àǹtí yẹmí àǹtí ṣèyí àǹtí ṣeun. ẹ jọ̀wọ́ bàbá ẹ dákun ẹ bá mi gbàdúrà sí i torí gbogbo wọn ló gba tèmi èmi náà mo gba tiwọn. ó ti wá sọ lọ́rùn ọ̀run dolo òráyè tẹ ń bá ta tẹ́tẹ́ èyí jẹ́ èyí ò jẹ́ ọ̀pọ̀ ìgbà ni wòlíì irú àwọn wọ̀nyẹn ti ṣì wọ́n lọ́nà ìbádára kí a mọ ìfẹ́ ọlọ́run ká tó láyà ọ ẹ̀yin ara mi. ajá tó bá máa sọnù ẹ̀yin ara mi etí rẹ̀ á di mo létí rẹ̀ á di kò ní gbọ́ ìfẹ́ ọdẹ a ti fi hàn á òtítọ́ òótọ́ lọ́rùn ọ̀run lèrè lọ́wọ́ rẹ̀ kò má ba ká bá mọ àti fi hàn ọ́ ìgbọ́ ọ̀ràn ṣàjẹ́bọ rírú lọ ìfẹ́
sile saju ora agola dara saja bari runa ife ti sile saju ora agola igama dara saja bari runa ife ti sile saju ora agola Mama mi ri ajo si aran igba